Lo ti jade nle ko ba me je ewe ferin o wa ni o fe yibo pe danu ewe ferin na o da bayi won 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 je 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 gin ja Kí ló mú ẹgọ náà?
Baba Abusa. Ah. Da lo yibo. E gbo ro bon. Mo gbo won bon si. Ah. Emi mo yin. Eyin le yibo. Ki lo de? Ki lo de ta yibo? Se fe pa yan ni. Pa eyan. Ya Abusa. Ninu owo atomo e. Mo fe ki mo ba ko lapa nu yin. O ya ba emi aba Abusa. Lapa. Iwo mo kunrin. To ba lo mo baba lapa to lo baba lo kankan. Iyan to fi da. A je wi pe adorun mo to ni ben ah be lo ba tin ba yan kan bi bo ba wo orun ki bayi yo pare lai sa tun se ni ni de en ti mo so fun Afusa pe mi o fe ki rohun atoma adisayan mo ona to gogo gogo mo so be abi mi o so mo bi o so mo tun wa n pade o tun se n pade e oro mo tun ri te en so ni mo ba tun fini ki na ika wu ha iwo mo kunrin isa iwo mo kunrin olaasa ni o kilo de gona won ni omo wa ni eh se ba pa emi oto mo mi ni iya Abusa o ti binu bi o se ni binu ah se ma lo jile ma je ko pa wa ni eh eyin o mo ko le bi enu mi ni binu ah owo wonu ah eyo buruku ni iwo mo kunrin iwo ni ko loye bibibe ni ni gbogbo lo se iyo rara iya Abusa e ma ko ijo soro emi mo o be ba tun so bayi ibawi ni o e je ko le lo asipe okunrin mo mo de ti ri go papa ibo mo ti ri e bi mo bi ti mo ti ri e eh ibo mo ti ri ago ah ki de bo ki ku se ki mo le dada ki to ya ko ki mo ti baba baba àmọ àlàyé ọ̀rọ̀ lèmi ṣe fún ẹ dúnà kí nìkan tí wọn nìkan ṣòro tó ń dá ṣe rírà yìí. orí ẹ ló burú máa sọ mí dàbí mo ṣe dà gbogbo ẹ ló máa jọwọ yókò kó rẹ ní fẹ́ lábúlé lóṣì Afusa rẹ mo ń dúró dè bí ìfẹ́ mi ayọ̀ mi ọkàn mi orí mi ọkàn mi. Afusa ni wọ́n dédè ọ̀rẹ́ ìyàtọ̀ sẹ́ni tó fẹ́ wo ìṣẹ́jú akàn á pẹ́ létí omi. Afusa tó jẹ́ pé òun àti bàbá ẹ̀ ni mo rí ní àwọn kùtù ààyè tí wọ́n ru apẹ̀rẹ̀ tí wọ́n gba ọ̀nà abúlé lọ. Ìkíkíkí lọ́la ṣe rírí torí wọn ọjọ́ pé kí ni. Kí lọ́la ṣe èmi ló máa bílẹ̀ rẹ̀ nǹkan tán lọ ṣe níbẹ̀. Ìrì tí mo rí wọn kò yàtọ̀ sí pé wọ́n fi abàwà ilẹ̀. Ṣé kí n lakú ni nígbà má gba ìyá ayẹyẹ ayẹyẹ Afusa kò ní nínú. Adisa fọkàn ara ẹ balẹ̀ dáná ṣé lè tọ́ lo onífẹ́ Afusa. Ìgbà nífẹ̀ẹ́ Afusa ṣé máa má bẹ̀rẹ̀ sí bí máa má bẹ̀rẹ̀ gbogbogbogbo tatata gbogbo tatata wa mọ́ lọ́wọ́ jì ní wọ̀bí lára. Ọjà ọ̀nà méjì ló lè tọ̀ Tábísẹ̀ fi mi bọ́ lọ́wọ́ ẹ ọ̀nà àkọ́kọ́ nínú kí bàbá ẹ má sì láyé mọ́ rárá. Ọmọ kejì nínú kó mú Afusa kúrò. Labẹ́ wọn bí ẹ̀ kọ́ máa rí.